dáadáa ọlọ́run kò sí àpẹ̀lẹ́pẹ̀lẹ́ má jà ṣubú ọlọ́run. ẹ̀yin ọmọ wa lápapọ̀ tó ń ṣàgbọ́ ọdún kan ọlọ́dọ̀ Hafsat Friday alábìyẹ tí wọ́n pọ́dún kan lónìí. ẹ̀mí ọ̀ ó ṣe ṣe kí ṣe wọ́n mọ̀ ìjẹ́ ìdájọ́ kò ní wá sí àwọn ọ̀pọ̀lọpọ̀ ìwé wọ́n wáyé. àkọlé wá sí wa ní ìnírọ̀lẹ́ yìí àwọn àgbàlagbà nínú eléyìí wọ́n wẹ̀yìn mọ́wùlẹ̀ wẹ̀yìn tó rò lórí wọn. ẹ̀yà òun náà ti wẹ̀yìn ni. Masha Allah. Dókítà tí nígbà tó máa ní tọ́bí kìíní sí. àwọn àgbàlagbà nínú ilé yìí wọ́n wẹ̀yìn. Ẹnjẹ́líà ilé yunifásitì pọ̀. Treble lanet. Àwọn àgbàlagbà nínú ilé yìí wọ́n wẹ̀yìn o. Ẹ̀rọ máa ń lé ìdábà pọ̀. Ẹ ti pọ̀. Ẹ̀sẹ̀ ra yín lọ́kàn. Wọ́n lé ti dá. Ó ti dá ó ti dùn. Ọ̀dọ̀ ọ̀dọ̀ ó sì tọ́jú orí ju tàmí lọ. Allah alhamdulillah. Ilé yìí ti rí lánàá kọ́. Ó ti rí lánàá kọ́ yìí náà. Àlùbáríkà yẹn ọmọ ló dé. Ọ̀sọ̀ ọ̀dà báyìí. Ọ̀sọ̀ ọ̀dà dáadáa. Allah wa akbar. Ọmọgbà tí ilé yìí wá dùn rí tó ń dùn wò. Tí ń dùn wò báyìí. Orí gbàgbọ́ ń dọ́kọ̀ àwọn àná. Àwọn àmọ̀ àwọn àná. Bó ti rí nù. Bàbá yín àgbà ló lé ẹnìkan ọ̀rá àyàn pẹ̀lú bàbá tó bí lọ. Allahu akbar. Bàbá tó sọ̀rọ̀ rẹ̀. Bàbá òṣèlú kọ́ wọn. Bàbá wa àgbòrú. Inú ilé yìí náà ni. Inú ilé yìí. Náà kọ́ kí àwọn àgbàlagbà. Ẹ̀ka yìí ẹ̀ka yìí. Ọ̀sọ́ máa dúró ìkan lọ́wọ́ bẹ̀ tí ó sọ ìrè. Nínú ilé yìí. Ilé ìgbàgbà. Ẹni bá nàka kí ni yìí yọ bàjẹ́ láti ta sínú ilé ìyàwó kó ṣe ń bọ̀. Ẹgbẹ̀rún àgbákò ìgbóná dàbò. Àwọn ìgbọ́n ẹni ṣe lọ́wọ́ ilé yìí. Àwọn àgbàlagbà tó kéré bẹ̀ wọ́n wẹ̀yìn o. Wọ́n wẹ̀yìn o. Amadu náà lè ti ń jẹ́ lánàá. Àbàbí ti ń jẹ́ lóde. Àmọ́. Kọ́ni ìlọ́wọ́ ni ó ti rí yìí o. Ẹ̀rọ bí ẹni tó lò lóye bóun ní ilé yìí ọ̀gá jẹ́ lọ́la. Nígbà tó rí báyìí lónìí, bóun lọ́wọ́ fẹ́ rí lọ́la. Àgbẹ̀kẹ̀ ọmọ ti pọ̀. Ó ti pọ̀. Àmín. Ẹ̀yin ọmọ tẹ́jọ́ máa rájá àjàwó látòkè délẹ̀. Látòrí àdídò gbogbo ilẹ̀ lágbàáyé ọmọ. Olóríire ni gbogbo yín. Ẹ fọwọ́sowọ́pọ̀. Àwọn nǹkan bẹ́ẹ̀ ń ta tí wọ́n ń sọmọ ní ilé yìí. Wọ́n wá ń tàtì dáadáa ìdọ̀tí. Sínú ilé yìí. Ẹ kú àfiyèsí. Àbàbà tọ̀hún wọ́n wẹ̀yìn. Wọ́n wẹ̀yìn o. Ọba ẹgbẹ́ wọn ti máa wẹ̀yìn tí wọ́n máa lílé ìpè wọ́n máa gbélé sí. Ó ṣe pé èpè òkú òsì dáadáa. Alájájà o, ọ̀sẹ̀ nìkan tó ju ọ̀rọ̀ mẹ́nu lé yìí. Kò sí. Wọ́n náà má gàjí rẹ̀. Bẹ́ẹ̀ni, béèyàn fẹ́ béèyàn kọ́. Ẹ̀yin àwọn kan lẹ́ ń ṣe ẹgbẹ́ ayé lẹ́rìí. Ẹbíra yín. Àwọn tó gbé ilẹ̀ ní olé yìí tẹ̀ ń sẹ́yìn wọn. Ẹ̀jọ̀ fi kílẹ̀. Ẹ múra. Wá dòkó tiẹ̀ ẹ múra ìjàre akílẹ̀. Ládùúgbò yìí, wọ́n wá tó dá a ní ẹgbẹ́ ní ìgbàgbọ́ òṣùkú. Ẹ bà ń bẹ ẹ rí. Alájájà o. Wọ́n dá yín lóhùn. Ẹ wọlé o. Lórí bẹ́ẹ̀ tẹ́ súnmọ́ nǹkan méjì àbẹ́ta. Kíni àti kíni àti kíni ó lè. Súnmọ́ àti bọ̀tán. Ení. Bẹ́ẹ̀ àti bọ̀tán lẹ́yìn ó ti rí. Kàsà. Ọlọ́run má jẹ́ súnmọ́ àti bọ̀tán ní sí. Àmín. Àwọn ọmọ yìí ti lálùbáríkà o. Wọ́n ti lálùbáríkà wọ́n ti dèèyàn o. Ẹ wá pòtẹ́tì àlùbáríkà ni máa wà láà. Ẹ dáàbò bò. Àlùbáríkà ò jẹ́ tí wọ́n mọ́ lọ́nà ẹ má dé díẹ̀. Ẹ má dé díẹ̀ ẹ jìnnà sí nǹkan ọ̀hún. Kọ́lá Akíndù. Kí ni pòfẹ́sọ̀ wíjàre? Islam tẹ̀sítẹ̀tẹ̀
أن تترك حفرا جميلا في القلوب. حياكم الله. إذا لم تستطع أن تترك حفرا جميلا في القلوب. bọ́ọ̀ bá ti lágbára àti forí parí lẹ̀ sọ́kàn àwọn èèyàn tó lágbára ti gbé dáadáa bẹ́ẹ̀ sọ́kàn àwọn tó ti lọ tí wọ́n wé ìwò tó lágbára ti ṣe dáadáa bẹ́ẹ̀ tó bá lágbára àti forí parí kan tí ó máa jẹ́ sàárà fún wọn tí ó máa jẹ́ láíláí fún wọn tí ó máa jẹ́ sanre fún wọn. fọlá tẹsẹ̀rá fìyà àdàbán láàyè òòsà. má gbé ìnira má gbé àgbákò má sí wọn lọ́kàn tí òbí tara ilé má gbé ìbànújẹ́ sí wọn lọ́kàn o. ní bàbá òṣogbo ní ilé ìgbàgà ni bẹ́ẹ̀ni ògbó tábà wọn dáadáa tó bá wọn nílé bàbá òṣogbo. ẹ̀dọ́ lè bá sọ ẹ̀rí ń bẹ́ ẹ̀rí ń bẹ́. ẹ̀wọ̀n àmọ̀gbẹ́ ìgbàgà ilé yìí wọ́n ti wá lórí kùsì tiẹ̀. bẹ́ẹ̀ni tábà wá àwọn màgbẹ́ ìgbàgà inú ilé yìí náà ni tábà wá ìjẹ́bíjẹ tó gbádùn. inú ilé yìí náà ni ẹ̀mọ̀ kó nǹkan alágbàríkà jọ o. ọlọ́ba kí bàbá wa mọ̀ ní. àmín. àgbà ọ̀gbẹ̀lẹ̀ gbogbo kan àwọn máa ṣe wọ́n sì máa parí. àbábùlọ̀ ọ̀pọ̀ ẹ̀lẹ́tírísì ọ̀pọ̀ ẹ̀lẹ́tírísà wọ́n máa ṣe. ọ̀kẹ́ lóríkì wọ́n máa ṣe. wọ́n ọ̀kọ́ pẹ́lọ̀ wọ́n máa ná. ọ̀kọ́ kápẹ́tà wọ́n máa ṣe. olùkọ́ àwọn ọ̀parẹ́ kálẹ̀lẹ́ aládìyàn sí. ẹ̀jọ̀ wàláhì ẹ̀wádàpọ̀ ẹ̀wò léwò yìí wọn. ẹ dákun ẹ̀wò léwò. àwọn kan wá láti ta ọ̀fẹ́ ní kíní kankan dáná lé yìí má balẹ̀ sí àfi igbó. efi ni wa. ẹ̀yin ọmọ bàbá yìí sì mú gbogbo. n tẹ́ èsè tí wọ́n wá ń ṣe lọ́dọ̀ yín. kí ló dé sọ ọ̀dọ́ yìí di tẹ́ sọ di headquarter. káwọn gbé wálé. àti tẹ́tẹ́. àti tẹ́tẹ́. èèyàn má gbọ́dọ̀ jí láàárọ̀ kọjá lẹ́kùn. wà á lọ́sọ̀ ilé àlìkún lọ́kùnà àlìkí. kò sí ti ń jẹyàn òkú ọmọ òkú mi. àlìkún lọ́kùnà àlìkí. ẹnì kan ìtàn gbúra bọ̀ yíyà yìí àwọn tó bí yín lánàá jẹ̀ta wọn sóore lọ́sà. wọn ò sọ̀rọ̀ rẹ máa ń tí ọ̀dà lọ́kùn tí wọ́n rí wọn. àlìkún lọ́kùnà àlìkí. bẹ́ẹ̀ bá dìde sí i bẹ́ẹ̀ bá ò para àwọn tó ti lọ ti lọ nù. wọn kò kúkú kàn wá. ogun jọta yìí náà balẹ̀ kí lè fẹ́ lè bá. kò sí nǹkan kan lẹ̀ lọ́wọ́. wà á mẹ́sùn ilé àlìkún lọ́kùnà àlìkí. àwọn máa lè tó dábàá kékeré bá bá tiwọn àwọn jẹ gàba ní tí wọn fọ àwọn kókó wa. wọn wá ń kókó wa wọn sọ dead quarter. ẹ̀yin wá sọ wọn dọmọ kọ ẹ̀yin wá hùwà máa lè wọn ẹ̀yin lẹmọ fúnra yín. ẹni wọn mọ fún wọn. mẹ́sùn ilé àlìkún lọ́kùnà àlìkí. ẹ dákun ẹ bẹ̀rẹ̀ ayé rè é bóyá àti bàbá tí yóò ti jẹ. bóun ni ó ti jẹ báyìí nísìnyí nígbà tẹ́ ń sàtìbọ̀ sáwọn kan báyìí. bàbá àwọn tó bí lánàá bàbá òṣogbo àgbà wọn wẹ̀yìn. wọ́n wẹ̀yìn o. bàbá àgbòlú. wọ́n wẹ̀yìn àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti tún lọ. àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti lọ. wọ́n wẹ̀yìn. wà á mẹ́sùn ilé àlìkún lọ́kùnà àlìkí. ṣe ti ń jẹ́ èèyàn táyà òkú ọmọ òkú ni. wọ́n tún fún nẹ́sẹ̀ bí filẹ̀ àlìkí náà àríkì. àwọn tó jẹ́ tó ń lẹ́fọ̀ tó ń lè kẹ́rẹ́ tó ń jẹ́ ọmọ tó ní bíbí wọ́n bẹ̀rẹ̀ tán wẹ̀ lọ gbogbo ni wọ́n ti nàjà rẹ̀. wọ́n ìnàjà. ìdámúta hánà dúníyà. ìdámúta hánà dúníyà. làbí bọ́ńtàkà ṣàfẹ́t. àwọn tó ń jẹ́ pé wọ́n pé wọ́n fa tí wọ́n ní ìlàkà yìí gan. làbí bọ́ńtàkà ṣàfẹ́t. àwọn tẹ́lẹ̀ wọ́n fa kó tán mú bérébéré àwọn ẹni ọlọ́run wọ́n yẹ sáni àyè wò ọlọ́run wá sí i ti ń jáyé fún wa. lẹ́wọ́n adùnwìn fìyàbí sọ̀díkì. wọ́n rí i pé ọ̀tá láyé jẹ́ àwọn gbẹ́wọ̀ ẹ̀wọ̀. ọgbẹ́wò ọgbàrọ̀ rẹ̀ máa lọ́wọ́. náà láyé jẹ́. ọgbẹ́wò rẹ̀ wọ́. àmọ́ ẹ̀wọ̀ rẹ̀ náà lọ́wọ́. gbogbo àwọn tí wọ́n mú ogún yàn pápátá wọ́n ti balẹ̀ bàbá wọn jẹ́ wọ́n ti kú bẹ́ẹ̀. wọ́n ti kú bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ bá ti yín náà jẹ́. àbí kẹ́ ẹ má gbà o. ọ̀wọ̀ ni fún yà yìí. ọ̀wọ̀ ni bí ìbá ṣe bẹ́ẹ̀. torí pé mo lè yí ilé wa ni. bẹ́ẹ̀ ni. àwọn bàbá tó pilẹ̀ ẹgbẹ́ náà tó bí àwa ẹnì kan aráàlú tó fi lọ bọ́lọ̀. ká bí o sì rí ọ lọ. yóò ṣe bẹ́ẹ̀. àtọmọ àtọmọ wọ́n ti wá kó bu yíyà yìí. àmọ́ sẹ́ni ní wàá nà kábẹ́ sí àyè. ọ̀pọ̀ yẹ kó rí bẹ́ẹ̀. ìdámúta hánà dúníyà. àmọ́ tẹ̀ ẹ sẹ́ lórí ẹ̀
لبيب تكشف àwọn ẹ̀wọ̀n náà méjèèjì òṣogbo àti lẹ́sà ló jìnnà síra wọn púpọ̀. èyí tí ń fún yín lọ́wọ́ yìí fún yín lọ́wọ́ ní. ọwọ́ ní ìkìlọ̀nù ìkìlọ̀ lé lórí. fọyá ìmí tàní. ẹ tẹ̀ ń bú wa tẹ̀ ń bú mi. tẹ̀ ń bú wa. fọyá ìmí. ọmọdé àdúgbò wọn. kọ̀mọ̀jà àdúgbò wọn. fọyá ìmí. ọmọdé ìlú wọn. fọyá ìmí. ọmọdé tó mọ púrọ̀fẹ̀sà lẹ́gàá gbà yẹn. fọyá ìmí. ọmọdé ilé wọn lọ ọkùnrin ilé wọn lọ. tàní. pàtàkì bìkì mẹ́tì. ẹjẹ pàtàkì. tá a bá nílò náà. bìkì mẹ́tì. àdúgbò yìí gba àdúgbò yìí ọ̀dàdà àti láǹkàrí kàrà ó wọ́n. ti rí nù. ìjọba bá bá ní àbá wa nù. ẹgbẹ́ tó ń tọ́ yẹn jùlọ ọ̀dà àti láǹkàrí kàrà. ní iná ní. wàlí bìkì mẹ́tì. ẹgbẹ́ tó lásìkò wọn aládùúgbò yìí àti láǹkàrí kàrà wọ́n. wàlí bìkì mẹ́tì. ẹjẹ ń bí ilé tó wà pọ̀ àti pàtàkì ẹ̀. Sàkímà. náà ọmọ ìlànà sẹ́kẹ̀tì kẹ́kọ̀ọ́ òbí ọmọ àbàdúgbò tí a ti kẹ́ wọn ní. rárá kò lè bọ́ sí wàlí bìkì mẹ́tì. àmọ́ tí ọba lọ́wọ́ ara dénú. àlejò kò ní ma rẹ̀ dúdú lọ́dọ̀. láyé ọlọ́wọ́ ara lé náà. èyí tó jọ ọmọ inú ilé àtọ̀mọ̀ àdúgbò ìdíkà ló wù ọmọ. ẹ̀yin lẹ kọ́kọ́ gbà wọ́n láàyè káyọ̀ tó gbà wọ́n náà. ọmọ kọ́ ní ẹmọ wù ọmọ rẹ̀. ẹ ṣiṣẹ́ lórí ẹ̀ fa ìkìlọ̀ lélẹ́yìí o Òṣogbo àti Iléṣà jìnnà síra wọn o. Fọyá náà ìmí. Tàní wàlí bìkì mẹ́tì. nítorí pé Sàkímà tún kún ní nàásì máa yóò sí lọ́nà. Sàkímà tún kún ní nàásì máa yóò sí lọ́nà. kò sí kí n dé èèyàn láyé kí n dé èèyàn láyé yẹn. kíni ìyá ibà wọn ọmọ kò sí rẹ. ọ̀tán tábà mọ̀ ọmọ ọmọ kò sí. kíni iṣẹ́ búyì náà ni ọmọ ní bàbá rẹ dẹ́rẹ́ kò tún. àbọ̀ ń tún ṣe ọ̀ ń sọ̀rọ̀ rẹ ni àbọ̀ ń sọ̀rọ̀ bú. ọwọ́ tó ti ọgbà jẹ́ àwọn kò ní. wọ́n ò fi ọ́lẹ̀ fa wọ́n ṣe pé o. ẹ bá wọ ìwò báyìí ilé bàbá kálukú kí ni wọ́n ṣe fún mi ilé wa. kí ni wọ́n ṣe fẹ́mi náà lé wa. àwọn tó gbélé ilé wa tó bá wọ ìwò wọn sàdúrà fún mi. alhamdulilayi. àwọn tó gbélé ilé bàbá tí ló bá wọ ìwò kí ni wọ́n ṣe fún mi. wọ́n fún ẹlòmíín fún ọmọ ni wọ́n gbà wọn létí lójú oorun ẹ̀jọ́ wa lé wáyé. ògùn wẹ̀yìn àwọn tó ti kú pẹ́ wọ́n wẹ̀yìn. wọ́n wẹ̀yìn. ọmọ ìdíyẹ làbíkàtù gbẹ̀dẹ́gẹ́tù ọlọ́wọ́ kára fún àgbẹ̀rẹ̀kà. àmín. ẹgbẹ́ mi kú dáadáa. àmín. bàbá àwọn tó kú ilẹ̀ ní olè yìí láti kú pẹ́ wọ́n wẹ̀yìn. àwọn tó lọ ń tòsí. wọ́n wẹ̀yìn. alájà kéde alájà tó sẹ̀ lọ. ìwẹ̀yìn. ni wọ́n ti máa wẹ̀yìn. wọ́n wẹ̀yìn nílé bàbá ti yíyà. bẹ́ẹ̀ni nílé bàbá kálukú náà bá ti wẹ̀yìn nù. ẹni tó ń fún wa jẹ tó fi ń wẹ̀yìn sí nǹkan rí tàbí àbí nǹkan àgbákò. ọwọ́ jẹ nǹkan rí ọpẹ́ ọyá wọn lọ dé. wọn náà padà wẹ̀yìn báwọn kan. ọwọ́ jẹ nǹkan àgbákò rí ọpẹ́ ọyá ọ̀yà wọ́n lè wẹ̀. ẹni ọ̀rọ̀ bá ń dún àìfọ̀rọ̀ lọ. gbogbo ẹni tó lókè láti kí á mọ̀ tó ní wò ní sinmi rí àdúgbò náà bá ti kú. bọ́ ọba ikú ọmọ mi gbóná. Àdánù náàsì. Àdánù náàsì. ẹntì fi èyàn èyàn yẹpẹrẹ. Mọ̀ngẹ́rẹ́ ṣàbàbù. àbáyé bàbá. mọ̀ngẹ́rẹ́ sábàbù àbáyé bàbá. Mọ̀ngẹ́rẹ́ ṣàbàbù. mọ̀ngẹ́rẹ́ sábàbù mọ̀ngẹ́rẹ́ àhúnẹ̀ onígbàgbà àhúnẹ̀ rẹ̀ àwọn tó lò nílẹ̀ wọ́n ti kú yìí. Àdánù náàsì. ẹntì fi èyàn ti wé yàn. Mọ̀ngẹ́rẹ́ ṣàbàbù. àbáyé ẹntì ní ọ̀dọ́ ń tàn wọ́n jẹ ni. tọ́dọ̀ ń tàn jẹ. ọ̀dọ́ sì là wà. Mọ̀ngẹ́rẹ́ ṣàbàbù. àwọn ìdàgbà. ẹ̀yin ní kọ́sọ̀dọ̀ ẹ̀yin ní àdéhùn kò aláì bọ́ọ̀lù tó gbà ìwọ ọlọ́kọ̀ gbá bọ́ọ̀lù lẹ́yìn èmi ọmọ. bọ́ọ̀lù kí ló máa gbá. bọ́ọ̀lù kí ló máa gbá. bí àwọn ìgbà bọ́ọ̀lù yìí. bàbá àbí sẹ́sẹ̀ ni. alihamudulilayi adúpẹ́. àwọn spọ́ọ̀tà ó bẹ́ẹ̀ni. ọlọ́pàá akẹ́kọ̀ọ́ ti wà láti dojú. àmín. ọlọ́pàá gbogbo ẹ̀ lásẹ̀ mẹ́rin ọ̀sẹ̀ ọ̀bẹ̀ fún gbogbo ẹ̀ lání. àwọn ọ̀dọ́ rè. àwọn ọ̀dọ́ rè wọ́n fa jẹ nínú ìbòlì sìgá. kékeré yẹn ó fi ṣe tí ọ̀dà. àwọn náà sọ̀rọ̀ àṣì ọ̀dọ́ ṣe lè. àwọn tẹ̀lé gbàgbọ́ ẹni ní tó gbọ́ bọ́ọ̀lù yóò sì wọ́n yàkàyàkà. ó tún àlè dábàá mi. sẹ́nu bí okòó. nígbà tí mo ti da wọ́n àwọn ẹlẹ́kọ̀ọ́ ti sọ̀rọ̀ fún ọmọ pé wọ́n gbogbo olóyè ìwọ̀n nìkan lòdì láti bẹ́ẹ̀ kan. bọ́ọ̀lù sí wọn máa gbá tó èmi àwọn dábàá mi ó lè kú ọ̀rọ̀ máa gbá. mẹ́sì máa gbádùn ọ̀rọ̀ yín dáná ní gbé wọlé kí ló lọ pé wá. ọ̀gbà kọ́ọ̀bù lọ́gbà. àwọn ọ̀gbà ẹntì ní yẹyẹ tó wé yẹn. ayẹyẹ. mẹ́gbàrúra ṣàbàbù. bàbá yìí lẹ́nu tó lọ lọ́ọ́ ẹni tí ọ̀dọ́ tẹ̀jẹ̀. Bọ́bọ̀ wájà nà ámú fílíkọ̀ bí ìwọ́pọ̀ ti yọ án. bàbá yìí bàbá ìwà ìgbàgbọ́ ìjẹfẹ ìwòfẹ ìwòfẹ ẹ̀yìn sọ́fẹ̀. Fàyà mẹ́. ayé wọn sọ ẹ̀ láì dàkú sí gẹ̀ẹ́sì kíá. Fàyà mẹ́. Bílífù tó wà tí ayò bá rí. wọ́n pe
ìwọ tó ń bàbá ọlọ́mọdé ní sí ọ ọlọ́mọ ọ̀dọ́ ọ̀dọ́ jẹ. lágbo ní ọ̀fà gbóni òkíà Fátìlá Ayùbálí. ọ̀dọ̀gbọ́dọ̀ sẹ́kùnì ọ̀fà gbóni òkíà Fílífù tó ń wá sí Ayùbálí. ọ̀tà tẹ́tẹ́ òun kúkú mu òkíà. Fílífù tó ń wá sí Ayùbálí. wọ́n ní kí ni sẹ́ni wa ọmọdé ní sẹ́ni ọmọdé ní sẹ́ni ọmọdé ó ti wọlé Rùwẹ́ ìdájà bàbá yìí bàbá Rùwẹ́ ìdájà Rùwẹ́ ìdájà. lọ́sẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́sẹ̀ wọ̀ Rùwẹ́ ìdájà. àpẹẹrẹ rẹ̀ ni wọ́n ń lọ owó sùn ẹni tí wọn náà yàgbẹ́ ẹgbẹ́ lọ́wọ́ fọwọ́ kẹlẹ́ láìpẹ́ lórí ìpọ́nlá yìí yà. afáàbìkà Rùwẹ́ ìdájà. agbẹ́gbẹ́ rẹ̀ bẹ́ẹ̀ farabalẹ̀ yàrá rẹ̀ balẹ̀. jẹ́gbọ́ Rùwẹ́ ìdájà. lágbájá ló gbàgbà fún mi yóò ní kọ́ máa tàbí ó ẹ̀sìn. lè tiẹ̀ sí wú ìyàwó mi lọ́pọ̀ mi fún mi wọ́wọ́ tó mú Rùwẹ́ ìdájà. lágbájá ló gbàgbà tí mi jù fún mi yóò ní kọ́ máa tàbí ẹ̀sìn. ó lè tiẹ̀ Rùwẹ́ ìdájà. sẹ́gbẹ̀lẹ́gbẹ̀lẹ́ Fálífì'ālu lahu hisābu. torí gbogbo ntọ́ gbàgbá yìí sí pátápátá lọ́sẹ̀ ká. Fálífì'ālu lahu hisābu. àdìbà kan ní. Rùwẹ́ ìdájà. bàbá ní báyà kí n tò nínú. Rùwẹ́ ìdájà. àwọn kan àwọn àròlé fún. Rùwẹ́ ìdájà. wọ́n ń sin family house wọ́n sì ṣe ìsinú sáà tí bàbá fún wọn sí. wọn bá mi kankan yẹn bẹ́ẹ̀. Rùwẹ́ ìdájà. àti obìnrin lẹ́yìn àbàbà tiẹ̀ àbàbà tó pèlè lẹ́yìn lẹ́yìn wọn. kí ló ń dáwọ́ ọ̀wọ́ fi lọ́lẹ̀. Rùwẹ́ ìdájà. àlọ́ òfin fọ́nà lọ́lẹ̀ bàbá rẹ̀ àwọn omi tí ọ̀dà lẹ̀ kò gbé wọ́n yìí. Rùwẹ́ ìdájà. wọ́n fara àlẹ́ balẹ̀. Fálífì'ālu lahu hisābu. ẹni ọ̀rọ̀ bá bẹ̀rẹ̀ fọlọ́. ó ti dá báyìí jáde ẹsẹ̀ ilé làwà àmín ẹ̀rọ kan sábẹ́ dáadáa. àmì ẹ̀sà ni ẹ̀ má jà ló tutù. máa ń jà pé ogún ìlera àbúrò lọ. Àmín. bàbá tí kẹ́ ẹ Muhammad nígbà ọ̀rọ̀ mọ́. oníyà mo ní bàbá láàrin kíyàwó mọ̀lẹ́bí mo tún lára láàrin kíyàwó àdájá àwọn àfọ́ àmì náà tètè délé. bàbá tí kẹ́ ànábì ẹni gbòòrò àdúrà ọmọdé ẹ̀rú mi rabi ọlọ. ọ̀yà mọ́tàlẹ́ ọ̀rùn mi rabi ọlọ. mọ́tàlẹ́ Ọba ti jẹ́ Muhammad ní bẹ́ẹ̀ Mẹ́dínà. Mo níyà, mo ní bàbá, náà lè kí yá ń bà. Mọ̀lẹ́bí, mo tún lára, náà lè kí yá ń bà. Àjàgà àwọn àfáà mi lágbègbè délẹ̀. Ọba ti jẹ́ Muhammad ní bẹ́ẹ̀ Mẹ́dínà. Màtàdé ọjọ́ tí lọ ọmọ ìkọ́ wà láìjọ ọmọ tí ń fàdó ọmọ mi kọ̀ wà láìjọ olórí fún ọmọ táyé ṣe gbogbo ọmọ tí ń fàdó ọ̀sẹ̀ tí ó dà fún ọmọ ìgbàgbé ní ìrọ̀lẹ́ ọmọ ìyàdá ìrọ̀lẹ́ ọmọ ìyẹ̀sẹ̀ ìyìnbọn ọmọ agbẹ́wì ọmọ tí ń dà lérú ọmọ tí ń dà lú ọmọ arẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ ọmọ ajábà àjàbá ọmọ táwọn táwọn olórí ìlú ọmọ tára ẹ̀rọ ìlànà ìyá mi wà láàrin ẹ̀rọ olórí ìlú ọmọ tára ẹ̀rọ